Àwọn alágbára Nàìjíríà wọn kò máa sinmi lórí ìpàdé àti ìgbìyànjú wọn láti lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà lásìkò ètò ìdìbò ọdún 2027 tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sì gbọ́ wípé bó tilẹ̀ jẹ́ wípé èdè àìyedè àti àìgbọ́ra-ẹni-yé ó sì ń lọ láàrin àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, ṣùgbọ́n tó jẹ́ wípé ìpàdé abẹ́lẹ̀ ìyẹn ìpàdé ìgbìmọ̀ ọ̀tẹ̀ lábẹ́lẹ̀ káàkiri Nàìjíríà ó lọ láti lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà. Ẹ rántí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni àwọn olóṣèlú náà ti bẹ̀rẹ̀ sí ní máa sáré ètò ìdìbò ọdún 2027 tó kù ọdún mẹ́ta, tó sì jẹ́ pé àwọn alágbára náà káàkiri inú ẹgbẹ́ òṣèlú oríṣiríṣi ni wọ́n ti ń ṣèpàdé lórí bó ṣe jẹ́ pé nígbà tí ó bá fi lo ọdún 2027 àwọn tàbí àwọn kan ni yóò di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ìgbésẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé látìgbà tó ti gbé ìjọba àti àwọn nǹkan kan tó ṣe ó máa bí àwọn alágbára kan nínú, pàápàá àwọn alágbára lókè ọ̀yà tí wọ́n sì ti pinnu pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí àwọn ò ní jẹ́ kí Tinubu ṣe sáà kejì, àti pé ẹlòmíín làwọn apá gúúsù yun Southern Nigeria wọ́n gbọ́dọ̀ fà kalẹ̀ fáwọn káwọn yóò dìbò fún láti di ààrẹ dípò Tinubu. Bó tilẹ̀ jẹ́ pé lọ́sẹ̀ yìí ariwo sọ nígbà tí olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria People Party NNPP Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso tó sọ̀rọ̀ sí ẹgbẹ́ òṣèlú PDP pé òkú ni ẹgbẹ́ náà àti wípé òun lòun yóò di ààrẹ lọ́dún 2027, èyí tó jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP nípasẹ̀ agbẹnusọ wọn Ọ̀gbẹ́ni Débọ̀ Ológunàgbà tó fi èsì wípé olóṣèlú tí ògo ẹ̀ ti kú ní Kwankwaso àti pé kò lè dá ìdìbò, kò lè dá jáwé olúborí, tí ọ̀rọ̀ náà tó sì ti ń da èdè àìyedè sílẹ̀ láàrin àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, èyí tí ó ń kọ ọ̀pọ̀ àwọn èèyàn lẹ́nu pé báwọn ẹgbẹ́ alátakò bá tún ń bára wọn jà báwo ni wọn yóò ṣe fìgbà ṣọ̀kan láti gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ yìí àwọn alágbára inú ẹgbẹ́ òṣèlú alátakò wọ́n sì ń pàdé pàápàá ní ilẹ̀ Haúsá tí wọ́n sì ń sọ̀rọ̀ lórí bí wọn yóò ṣe yọ Tinubu dànù. Kódà a gbọ́ pé wọ́n ti ń ṣèpàdé pẹ̀lú àwọn ọmọ Yorùbá kan, yan àwọn alágbára ọmọ Yorùbá tí wọ́n lẹ́nu dáadáa ń di òṣèlú láti jẹ́ kí àwọn náà fìmọ̀ ṣọwọ́ pọ̀ láti lé Tinubu kúrò lórí àlééfà.